Àjọkẹ́ ó máa kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Ọmọ Sàkáríyà ó máa kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Táǹwá ó máa kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Ìbídùn Dásọ́lá ẹ kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Ọmọ Lára ó máa kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Iye lónìí mo dé bí mo ti ń dé o. Ìbàfẹ́lẹ́dùmarè ọba kọ́dá ìyá táyé rọ̀ bí àgógó. Mo dé nítorí ọmọ táwọn wá ọmọ Lára Désọ́lá tí ń sọjọ́ òbí lónìí. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnnú ló máa ṣe. Mẹ́bí ìfẹ́ rẹ ló pè mí sórí aago. Lóní bá mi kí ẹwà mi dùnnú mi àrídùnnú mi ní ìfẹ́ mi tí sọjọ́ òbí lónìí. Àjọkẹ́ ó kárẹ̀ láyé òkú làákàyè gidi gan. Ó sọdún ọdún èyí ọdún owó ọdún dùnnú yóò mọ̀ wọ dẹ̀dẹ̀ rẹ. Ó yá máa gbọ́rọ̀ lẹ́nu mi ọmọ Sàkáríyà tí sọjọ́ òbí lónìí. Wọ́n ní bọ́dún bọ́dún pèrègùn máa wọ́ òtútù wálé ayé àwọ̀ tútù mí níjọ. Àjọkẹ́ ló mú wálé ayé nínú ọdún tuntun. Ó wá sọ́dún ọdún òye o. Àṣeyí sàmọ́dún ọdún owó ọdún ọlá ọdún re ọdún bùkún kó máa yọ dẹ̀dẹ̀ rẹ. Dákun jẹ́ mi wá máa fẹ́ èyí relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé ni yóò máa jẹ̀gbín jẹ́ karahun. Ìbàdàn májà tí ń karahun wájú lẹ́rú. Àtàwọn wa máa gbóhùn lẹ́nu mi ọmọ Lára mo lẹ́yìn lọ́ máa sọ gbódìdí ọmọ sàkìtàn dọjà ọmọ sọ gbẹdì ìgboro. Omi ẹlẹ́yẹ lẹ́ni tẹrú tọmọ Ìbàdàn mọ̀ mú nílò bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Sàkáríyà àṣejì rẹ lómi abúmúbúwẹ́. A kì í wá wálé ayé kámọ́ lárùn kankan lára. Ìjà gbóró lárùn Ìbàdàn. Ọmọ táwọn wà ó àpọ́nbẹ́pọ̀ rẹ̀ wẹ̀lẹ̀ wà obìnrin. Mo lẹ́yìn lọ́mọ pọ́ sásá ogun mọ̀mọ́ sá. Ọmọ àgbọ̀ yàyàyàyà ogun mọ̀ ya. Òkè gúlútú ni bàbá yín fi ń bọ̀ Sàbàrí. Igbó sùúrù ni bàbá yín fi ń bọ̀ ológun. Ológun oníkẹrẹ Ọ̀sàbàrí oko ọjà. Níjọba díjọ́ ọjà táwọn wá jájọ ránṣẹ́ pọ̀ Sàbàrí. Níjọba díjọ́ eré jájọ ránṣẹ́ pọ̀ ológun. Àgbò dúdú ni bàbá yín fi ń bọ̀ Sàbàrí. Ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bọ̀ ológun. Màrí màá kọgun. Ìbàdàn ló òjò Ìbàdàn ló Àjàyí Ìbàdàn ló Bíkúnlé Ìbàdàn ló Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun. Owó ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ti tó gbogbo ó sáré. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi lọ Dásọ́lá. Nílé bàbá tó bí ọlọ́mọ sọ bọ́yọ̀ kẹ́niyàn ọmọ kéré òjò tọ́yà. Dákun jẹ́ ń bọ́ dúpẹ́ lọ́wọ́ àwẹ̀lẹ́wà rẹ̀ kan. Ìfẹ́ rẹ ni olólùfẹ́ rẹ̀ lónìí mọ̀ pẹ̀lú rẹ̀ gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Ó ní pé ọbẹ̀ ológun kẹ́kẹ́ kí n pè ọbẹ̀ ológun Ọ̀fà. Ó ní wá ní sọ́jọ́ bílò ní ìbànújẹ́ òní dé bá ọ. Ó yá Dásọ́lá ìbànújẹ́ òní wọlé tọ̀ ọ̀wà rídùnnú rẹ̀ òní dìbàjá ṣe ìsàmọ́dún. Dákun jẹ́ mi wá máa fẹ́ èyí relé àwọn èèyàn tó bí mi lọ́mọ. Àgbẹ̀sẹ̀ tá a gbẹ́rẹ̀lé àlùkọ́ wá ṣètò rẹ̀ kó o sùn. Mo lẹ́mí aládùn kan ṣetán mo rẹ̀ lé ìyá tó bí mi lọ́mọ. Ọmọ táwọn wá o Àjọkẹ́ ìgbà ọdún kan. Ìbádélé àròlù ìbádélé àròlù ìbádélé àròlù ìbádélé àròlù òjò ló rọ̀ tí ò dá o ìbádélé àròlù.